Name of Ido. Marijuana. Mary Jane. Loud. Odin. Kodi, omo yi ti rin jina. Woli eje ba mi fa pade daku. Omo yi o ti de bi Kodi. Eje ba mi fa pade. Aye e ti polukulu mu si. Woli eje gba mi ba mi fa pade je sanu mi. Ohun ni ko ni mo bi eje gba mi e sanu mi. Abi omo kilo so. Woli ohun ni ko ni mo bi eje. Omo e ni ko lo bi. Be